Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí kò wọ́pọ̀ o, àti ojú rere tí ẹ̀yin Olúwa fi bá wa lò. Tí ẹ jẹ́ ká tún rí ọjọ́rú èyí tí ó jẹ́ ọjọ́ kẹta nínú oṣù àṣepé. A gbé yín ga Ọlọ́run aláàánú wa, olóore ọ̀fẹ́ jùlọ. A gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí kò wọ́pọ̀ yìí o. A ti gbàdúrà pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lónìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Tó ti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́rú ọjọ́ kẹta nínú oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò lónìí sọ wípé èrè lórí irúgbìn apá kẹta, èrè lórí irúgbìn apá kẹta. Àwọn àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Kọ́ríńtì kejì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Ǹjẹ́ ẹni tí fi irúgbìn fún afúrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín kí ó bí sí. Wàyí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá dé ìkejìlá. Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá dé ìkejìlá. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá sí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n tú ìbùkún jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gbà. Èmi ò sì bá ajẹnirun wí nítorí yín, òun kì yóò sì run ilẹ̀ yín o. Bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Gbogbo orílẹ̀-èdè ni yóò sì pè yín ní alábùkún fún, nítorí ẹ̀yin yóò jẹ́ ilẹ̀ tí ó wuni, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Wáyé ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, mo sì ń jíròrò bí o ṣe lè rí ìkórè láti irúgbìn tí o gbìn. Lónìí, màá dá lórí àwọn irúgbìn tí a gbìn ní ìbámu pẹ̀lú ìtọ́ni Olúwa. Irúfẹ́ àwọn irúgbìn báyìí kọjá mímú èrè ọgọọgọ́rùn-ún wá o. Wọ́n máa ń mú èrè tí kò ní gbèdéke wá. Nínú ìwé Ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹrìndínlógún. Nígbà tí Èlíṣà sọ fún opó pé kí ó gbé oúnjẹ ìkẹyìn rẹ̀ wá, tí òun sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, àyọrísí rẹ̀ jẹ́ ìpèsè oúnjẹ tí kò ní gbèdéke fún ilé rẹ̀ ní gbogbo àsìkò ìyàn. Nígbà tí Ọlọ́run bá pàṣẹ fún ọ kí o fi fúnni, tí o sì gbọ́ràn, ó máa ń dá àwọn ìbùkún tí kò ní gbèdéke lé ọ. Nígbà tí mo di alábòójútó gbogbogbò nínú ìjọ ìràpadà, gbogbo owó tí ìjọ ń rí lóṣù ó kéré sí owó oṣù mi gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ gíga kí n tó fi iṣẹ́ sílẹ̀. Nígbà tí a bá gbìyànjú láti san owó oṣù àwọn òṣìṣẹ́, kì í sábà ṣẹ́kù nǹkan kan fún mi. Nǹkan le, mo sì fojú sọ́nà láti gba owó ìfẹ̀yìntì mi nítorí mo ti sin ìjọba fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìpinnu mi ni láti fi apá kan nínú owó náà ṣe ìdókòwò, kí n sì fi díẹ̀ pamọ́ pẹ̀lú ìrètí pé kí n tó ná owó èyí tí mo fi pamọ́, ìjọ yóò ti dàgbà débi pé èmi náà yóò máa gba owó oṣù. Nígbà tí owó ìfẹ̀yìntì mi dé, mo rántí pé Ọlọ́run ni olùpèsè mi. Nítorí náà mo béèrè lọ́wọ́ rẹ̀ báwo ni kí n ṣe ná owó náà. Sí ìyàlẹ́nu mi o, ó ní kí n pín owó náà sí ìpín mẹ́ta fún iṣẹ́ ìránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Kò tilẹ̀ sí ọ̀kan tí ó wá sí iṣẹ́ ìránṣẹ́ tí mo jẹ́ olórí níbẹ̀, tí ó sì jẹ́ pé a ní àwọn ohun tí a nílò. Mo wárìrì nígbà tí ó fún mi ní àṣẹ, ṣùgbọ́n ó tẹ̀lé pẹ̀lú èmi yóò jẹ́ orísun rẹ o. Mo gbọ́ràn o. Láti ìgbà náà, ó sì ti jẹ́ orísun mi nítòótọ́. Nínú Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá, Ọlọ́run ní kí o mú ìdámẹ́wàá rẹ wá sí ilé ìṣúra, òun yóò sì ṣí fèrèsé ọ̀run sílẹ̀ fún yín, tí yóò sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè láti gbà á. Ìbùkún tí kò ní òdiwọ̀n, tí ó wà látàrí pé o gbọ́ràn sí àṣẹ kan. Ọlọ́run bùkún Ábúráhámù, ó sì sọ fún un pé òun yóò jẹ èrè rẹ̀. Genesis orí ìkàndógún ẹsẹ̀ ìkíní. Wòye rẹ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ jẹ èrè ènìyàn kan. Ìyẹn ni ìbùkún aláìnídìíwọ̀n
Nígbà tí Ọlọ́run bá jẹ́ èrè ènìyàn kan, ó jẹ́ ìbùkún aláìní òdiwọ̀n. Nígbà tí o bá wo ohun tó síwájú yẹn, wàá rí pé ìbùkún yóò wà lẹ́yìn ìgbà tí Ábúráhámù san ìdámẹ́wàá àkọ́kọ́ fún Mẹ́lkísédékì. Nínú ìwé Genesis orí 14 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 20, ìdámẹ́wàá rẹ̀ ní ilẹ̀kùn pàtàkì sí ìbùkún aláìnídìíwọ̀n ti Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá ní kí o fi fún òun, ó jẹ́ àǹfààní fún ọ láti ní ìrírí ìbùkún aláìnídìíwọ̀n láti ọ̀dọ̀ rẹ̀. Má ṣe jẹ́ kí àǹfààní náà kí ó kọjá rẹ. Kókó ọ̀rọ̀: ṣe gbogbo ohun tí Ọlọ́run pàṣẹ lórí fífúnni, ìwọ yóò sì rí ìrírí ìbùkún aláìnídìíwọ̀n rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé bàbá mi, Olúwa oore ọ̀fẹ́ láti fi fún ọ láì ronú láì wẹ̀yìn wò. Olúwa yọ̀ǹda fún mi kí èmi náà kí n lè di alábùkún fún, kí n lè gba ìbùkún tí kò ní ìdíwọ̀n. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti fi fún ọ o. Ògo ni fún orúkọ mímọ́ yín, ẹ ṣé nítorí tí ẹ ti gbọ́. Olúwàbùkọ́lá ni orúkọ mi. Olúwàbùkọ́lá kó. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa. Ó dàbọ̀.